Ládéwálé jẹ́. Ẹ bá ń ká l'Àkànbí o, àní ẹ bá ń ká Déwálé mi o, ẹ bá ń ká Mọ́sánù o, òkú ọdún. Bágbé báláwù aláwù aró o, báàlùkò báláwù aláwù oṣù, bí lékèlékè làwù aláwù ẹ̀fún, ọmọ mi ìmọ̀lá mórígbà lọ́wọ́ akọ́dá ayé. Kábí ó mọ̀mọ́ sí, kábí ó mọ̀mọ́ sí, kábí ó mọ̀mọ́ sí ọba tó tó. Adéjọkẹ́ mo ṣe bá ọba tó bí ẹ̀rọ, mo ṣe bá ọba tó rẹ̀rẹ̀ bí oṣù, ìbà Àjọkẹ́ ayé o, ìbà Àṣàkẹ́ ọ̀run, ìbà láwùrọ̀ bí ọba ńlá tí ń fọba jẹ. Kábí ó mọ̀mọ́ sí, kábí ó mọ̀mọ́ sí, kábí ó mọ̀mọ́ sí ọba tó ọba ní. Àkànbí o, orógbó ló ní ogbó sáyé, obì ló ní obì kú dànù, mo ló sọdọ̀ owó, ó sọdọ̀ ọlá, ó sọdọ̀ òkìkí, àìkú tí wọ́n sì balẹ̀ ọ̀rọ̀ gangan, mo wá kó gbẹ̀ngẹ́ tó bá ní òkú kan, mo lólùwà àkùsíyọ lágbára òwú ọba. Ọdọọdún la mi rọ̀rọ̀gbọ̀, ọdọọdún la mi ra òòṣà, ọdún mọ̀ ní dẹ́ka mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ, ìwọ onírèlẹ̀ ọmọ ọ̀gá ni, ìláyé aláwòrán bí oníjẹ́ òtẹ́ láyé. Àkànbí o, ọmọ àzàlò, mo lórí ìdòmọ̀ oníburú, ẹ̀dẹ́rẹ́ ọmọ nígbà bọ́dẹ̀ ò, nílọ bíbọ̀dẹ̀ nìkan máa ráyé nínú, èbí gíga bẹ̀rẹ̀ à ń gbọ́jọ́, mo ní wọ́n mọ̀ rògbò ní òkúkú ní wálẹ̀, lágbóòlò dúró mare ọba ní. Adéjọkẹ́ o, mo lóyá mọ bá mi rìn sóyè àwọn bàbá kan gbé bí ìlọmọ. Adéjọkẹ́ mo kúkú ń jẹ́ ní méje mẹ́jọ, Adéwálé o, mo ní o máa gbọ́ bí wọ́n ti ń kí wọn nílé baba ńlá baba tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú sá nílé o, ilé ọmọ Ìjẹ̀bú alárọ̀, ọmọ Èrèníwà, ọmọ Awùjalẹ̀, ọmọ Ródòjoyè, bó bá wù Jẹ̀bú arẹ ni ẹ̀rí ní wíní o, bó bá wù Jẹ̀bú arẹ ni ẹ̀ ní wíníwíní, bó bá wù Jẹ̀bú afẹ́ ni ẹ̀ tó kù sọ́dún alágẹmọ, ọmọ alágẹmọ ògùn wọ̀yọ̀wọ̀yọ̀. Àkànbí o, Ìjẹ̀bú ọmọ Èrèníwà, ọmọ Adúrúmọdé, ọmọ Adúrúmọ̀ṣù pẹ̀lú ìyẹn jẹ, ẹ̀yin lọmọ aládìyẹ òkòkò mọ̀gà, adìyẹ balókun, omi lìlì, àrò òrókùn, àrò rẹ̀ bí yẹ, ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Adéwálé o, ẹ̀yin lọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́, ohun tí ń ṣe ni ò lè pa ni, ọmọ mu réyẹ mọ́ mọ́ roko, mo roko tán, ẹyẹ mọ̀ ti lọ, ọmọ mu ní súnlé mọ̀ lọ́bẹ̀, ọ̀bẹ tí ń bẹ́ lé ọmọlé bàbá tó bí ọlọ́mọ, ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ sí, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe ò sí nílé, ọmọ onígbò mọ́dé, ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀, ẹ̀yin lọmọ onígbò àjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ gbòòrò ló dẹni ẹ bọ́ra, ìyẹn nílé bàbá tó bí ọlọ́mọ. Àkànbí o, ìmọ̀ Ìjẹ̀bú Èrèníwà, ọmọ olówó ṣẹ̀báyé, ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kó òyìnbó tó kówó dé, kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ, òyìnbó dé lówó ọ̀hún pọ̀ jọjọ, ni wọ́n fi ní ìgbẹ́ Ìjẹ̀bú owó, tẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, itọ́ Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, gíga Ìjẹ̀bú owó, ọmọdé Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ní wọ́n lọ́wọ́ o. Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Ẹ̀pẹ́ Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Gbó Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Rẹ́mọ Ìjẹ̀bú ni, Ayépé Ìjẹ̀bú Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Kòròdú Ìjẹ̀bú náà ni, ilé ọmọ Ìjẹ̀bú Èrèníwà, àní mo ní ọmọ dákọ̀dọ̀kọ̀dọ̀, Ìjẹ̀bú bá bèèrè wípé ta ní kọrin èmi létí rẹ̀, mo Ládéjọkẹ́ lèmi ń jẹ́, èmi lọmọ Ẹ̀pẹ́ alárọ̀, ọmọ Ògúnmọ́dẹ́gbé, ọmọ oníyẹ̀kọ́ àgbà, ẹ̀kọ́ oníkọ̀ bàtà. Ọmọ Wùmí lórúkọ tèmi jẹ́, ọmọ Ìkòyí ẹ̀sán ọmọ ọgbọ̀n ọyùn, lákìndólé ọmọ àtìlẹ́jìrà ogun, pàkan tógun, jígan tógun, iye bíbẹ̀ náà forí kí ní àwọn bàbá tó gbé bí wà lọ́mọ, mo lé ní àrídùnnú rẹ̀ mo kúkú kí ọ pé òkú ọdún.